Ọgbẹ́ni Tinubu for president. Tinubu for president. Tinubu for president. Wọ́n bí yéèyàn. Ó nu ẹni ẹyin. Kini ọ̀sùnbàjà kan lẹ́lò. Kini wèrè kan lẹ́lò. Kini kẹ̀kẹ̀ni kan. Ó nu o. Ó náà ti ń ṣe ọ́ ti ń ṣẹ̀wà ẹni náà ti yẹ ẹwù kan. Tẹ́tiri. Tinubu re o. For president. Wọ́n bí yéèyàn. A wà wo bíi dẹ́gbẹ́ gbà o. Bẹ́ẹ̀ family àbáyé lẹ fẹ́ lò. Oh no. Tinubu for president. Ẹ ti rí. Lọ́wọ́ ẹ máa ní lọ́wọ́ wá. Oh no. Bàbá ló gẹ̀fì láwo. Bàbá ló gẹ̀fì láyé o. Ẹ ti rí kan. Wọ́n bí yéèyàn. Àbẹ́ ti bẹ̀rẹ̀ nu. President Tinubu 2023. Bí yẹn bá bẹ́ẹ̀, màá mọ̀ bẹ́ẹ̀.